ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akíọmọ. Ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ bá ń kọ́mọ Adéyẹmọ. Chief Sunday Adéníyì Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹrù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o, torí pé bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹ jẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹ jẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá. Ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde. Ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà. Ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí, omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra. Ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́, kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran. Ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn ò ní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho á fi kan pọpọ sí. Amúkan yòókù bọ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ á fi ṣẹrù wálé. Wàrà mòjé ọmọ onílé ọ̀la, àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀. Ìgbà tójú kò fi rí ńkọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá, òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀, kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ kí tọ́ domi láéláyé, ìtọ́ nílé domi. Sunday Ìgbòho arógun má ti dí, tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.